Lúùkù orí 11. Ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, Olúwa, kọ́ wa bí a ti gbàdúrà, bí Jòhánù sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ máa wí pé, Baba wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bíi ti ọ̀run, bẹ́ẹ̀ ni ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa ní ojoojúmọ́, kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, nítorí àwa tìkára wa pẹ̀lú a máa dáríjì olúkúlùkù ẹni tí ó jẹ wá ní gbèsè. Má sì fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Ó sì wí fún wọn pé, ta ni nínú yín tí yóò ní ọ̀rẹ́ kan tí yóò sì tọ̀ ọ́ lọ láàrin ọ̀gànjọ́, tí yóò sì wí fún un pé, ọ̀rẹ́, wín mi ní ìṣù àkàrà 3, nítorí ọ̀rẹ́ mi kan ti àjò bọ̀ sọ́dọ̀ mi, èmi kò sì ní nǹkan tí èmi yóò gbé kalẹ̀ níwájú rẹ̀. Tí òun yóò sì gbé inú ilé dáhùn wí fún un pé, má yọ mí lẹ́nu, a ti sé ilẹ̀kùn náà, àwọn ọmọ mi sì ń bẹ lórí ẹní pẹ̀lú mi, èmi kò lè dìde fi fún ọ. Mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde kí ó fi fún un, nítorí ìṣe ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí àwí ìyanu rẹ̀ yóò dìde, yóò sì fún un pọ̀ tó bí ó ti ń fẹ́. Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó sì fi fún yín. Ẹ wá kiri, ẹ̀yin yóò sì rí. Ẹ kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè yóò rí gbà, ẹni tí ó sì ń wá kiri yóò rí, àti ẹni tí ó kànkùn ni a ó ṣí sílẹ̀ fún. Ta ní ṣe bàbá nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀, tí ó jẹ́ fún un ní òkúta, tàbí bí ó béèrè ẹja tí ó jẹ́ fún un ní ejò dípò ẹja, tàbí bí ó sì béèrè ẹyin tí ó jẹ́ fún un ní àkéekèe? Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe bàbá búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún àwọn tí ó ń béèrè lọ́dọ̀ rẹ̀. Ó sì ń lé ẹ̀mí èṣù kan jáde tí ó sì yádi. Ó sì ṣe nígbà tí ẹ̀mí èṣù náà jáde, òdì sọ̀rọ̀, ẹnu sì ya ìjọ ènìyàn. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn nínú wọn wí pé, nípa Bẹ́ẹ́sẹ́búbù olórí àwọn ẹ̀mí èṣù ni ó fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Àwọn ẹlòmíràn sì ń dán an wò, wọ́n ń fẹ́ àmì lọ́dọ̀ rẹ̀ láti ọ̀run wá. Ṣùgbọ́n òun mọ èrò inú wọn. Ó wí fún wọn pé, gbogbo ìjọba tí ó ya ara rẹ̀ ní ipa, a sọ di ahoro. Ilé tí ó sì ya ara rẹ̀ ní ipa, a wó. Bí Sátánì sì yapa sí ara rẹ̀, ìjọba rẹ̀ yóò ha ṣe dúró? Nítorí ẹ̀yin wí pé, nípa Bẹ́ẹ́sẹ́búbù ni èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Bí ó bá sì ṣe pé nípa Bẹ́ẹ́sẹ́búbù ni èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, nípa ta ni àwọn ọmọ yín fi ń lé wọn jáde? Nítorí náà, àwọn ni yóò ṣe onídàájọ́ yín. Ṣùgbọ́n bí ó ṣe pé ìka Ọlọ́run ni èmi fi ń lé àwọn ẹ̀mí èṣù jáde, kò sí àní-àní, ìjọba Ọlọ́run dé bá yín. Nígbà tí ọkùnrin alágbára tí ó hámọ́ra bá ń ṣọ́ ààfin rẹ̀, ẹrù rẹ̀ á wà ní àlàáfíà. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó ní agbára jù ú bá kọlù, tí ó sì ṣẹ́gun rẹ̀, á gba gbogbo ìhámọ́ra rẹ̀ tí ó gbẹ́kẹ̀lé lọ́wọ́ rẹ̀, á sì pín ìkógun rẹ̀. Ẹni tí kò bá wà pẹ̀lú mi, ó lòdì sí mi. Ẹni tí kò bá sì bá mi kó pọ̀, ó ń fúnká. Nígbà tí ẹ̀mí àìmọ́ bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi. Nígbà tí kò bá sì rí, a wí pé, èmi yóò padà lọ sí ilé mi, níbi tí mo gbé ti jáde wá. Nígbà tí ó sì dé, ó bá a gbá àti ṣe ní ọ̀ṣọ́. Nígbà náà ni ó lọ, ó sì mú ẹ̀mí méje mìíràn tí ó burú ju òun tìkára rẹ̀ lọ. Wọ́n wọlé, wọ́n sì jókòó níbẹ̀.
ìgbẹ̀yìn ọkùnrin náà sì burú ju ìṣáájú rẹ̀ lọ. Ó sì ṣe bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, obìnrin kan nọhùn nínú ìjọ, ó sì wí fún un pé, ìbùkún ni fún inú tí ó bí ọ àti ọmú tí ìwọ mu. Ṣùgbọ́n òun wí pé, ní tòótọ́ kí a kúkú wí pé, ìbùkún ni fún àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì pa á mọ́. Nígbà tí ìjọ ènìyàn sì ṣùjọ sí ọ̀dọ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí wí pé, ìran búburú ni èyí, wọ́n ń wá àmì, a kì yóò sì fi àmì kan fún un bí kò ṣe àmì Jónà wòlíì. Nítorí bí Jónà ti jẹ́ àmì fún àwọn ará Nínéfè, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn yóò ṣe àmì fún ìran yìí. Ọbabìnrin gúúsù yóò dìde ní ọjọ́ ìdájọ́ pẹ̀lú àwọn ènìyàn ìran yìí, yóò sì dá wọn lẹ́bi, nítorí ó ti ìhà ìpẹ̀kun ayé wá láti gbọ́ ọgbọ́n Sólómọ́nì. Sì kíyèsí, ẹni tí ó pọ̀ ju Sólómọ́nì lọ ń bẹ níhìn yìí. Àwọn ará Nínéfè yóò dìde ní ọjọ́ ìdájọ́ pẹ̀lú ìran yìí, wọn yóò sì dá a lẹ́bi, nítorí tí wọ́n ronúpìwàdà nípa ìwàásù Jónà. Sì kíyèsí, ẹni tí ó pọ̀ ju Jónà lọ ń bẹ níhìn yìí. Kò sí ẹnìkan nígbà tí ó bá tan fìtílà tán tí gbé sí ìkọ̀kọ̀ tàbí sábẹ́ òṣùwọ̀n, bí kò ṣe sórí ọ̀pá fìtílà, kí àwọn tí ń wọlé bá lè máa rí ìmọ́lẹ̀. Ojú ni ìmọ́lẹ̀ ara. Bí ojú rẹ bá mọ́, gbogbo ara rẹ á mọ́lẹ̀. Ṣùgbọ́n bí ojú rẹ bá burú, ara rẹ pẹ̀lú á kún fún òkùnkùn. Nítorí náà kíyèsí, kí ìmọ́lẹ̀ tí ń bẹ nínú rẹ kí ó má ṣe di òkùnkùn. Ǹjẹ́ bí gbogbo ara rẹ bá kún fún ìmọ́lẹ̀ tí kò ní apá kan tí yóò ṣókùnkùn, ara rẹ gbogbo ni yóò kún fún ìmọ́lẹ̀, bí ìgbà tí fìtílà bá fi ìtànṣán rẹ̀ fún ọ ní ìmọ́lẹ̀. Bí ó sì ti ń wí, Farisí kan bẹ̀ ẹ́ kí ó bá òun jẹun. Ó sì wọlé, ó jókòó láti jẹun. Nígbà tí Farisí náà sì rí, ẹnu yà á nítorí tí kò kọ́ wẹ̀ kí ó tó jẹun. Olúwa sì wí fún un pé, ẹ̀yin Farisí a máa fọ òde ago àti àwo pọ̀kọ̀, ṣùgbọ́n inú yín kún fún ìrẹ́jẹ ìwà búburú. Ẹ̀yin aláìmòye, ẹni tí ó ṣe èyí tí ń bẹ lóde, òun kọ́ ha ṣe èyí tí ń bẹ nínú pẹ̀lú. Kí ẹ̀yin kí ó kúkú máa ṣe ìtọrẹ àánú nínú ohun tí ẹ̀yin ní. Sì kíyèsí, ohun gbogbo ni ó di mímọ́ fún yín. Ṣùgbọ́n ègbé ni fún yín, ẹ̀yin Farisí, nítorí tí ẹ̀yin a máa san ìdámẹ́wàá míntì àti rúwẹ̀ àti gbogbo ewébẹ̀, ṣùgbọ́n ẹ̀yin gbójú fo ìdájọ́ àti ìfẹ́ Ọlọ́run. Wọ̀nyí ni ẹ̀yin ìbá ṣe, ẹ kì bá sì ti fi ìkejì sílẹ̀ láì ṣe. Ègbé ni fún yín, ẹ̀yin Farisí, nítorí tí ẹ̀yin fẹ́ ipò ọlá nínú sínágọ́gù àti ìkíni ní ọjà. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti ẹ̀yin Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin dàbí isà òkú tí kò hàn, àwọn ènìyàn tí ó sì ń rìn lórí wọn kò mọ̀. Nígbà náà ni ọ̀kan nínú àwọn amòfin dáhùn, ó sì wí fún un pé, olùkọ́ni, ní èyí tí ìwọ ń wí nì, ìwọ gan àwa pẹ̀lú. Ó sì wí pé, ègbé ni fún ẹ̀yin amòfin pẹ̀lú, nítorí tí ẹ̀yin di ẹrù tí ó wúwo láti rù lé ènìyàn lórí, bẹ́ẹ̀ ni ẹ̀yin tìkára yín kò jẹ́ fi ìka yín kan ẹrù náà. Ègbé ni fún yín, nítorí tí ẹ̀yin kọ́lé ojú orí àwọn wòlíì, àwọn bàbá yín ni ó sì ti pa wọ́n. Ǹjẹ́ ẹ̀yin jẹ́ ẹlẹ́rìí, ẹ sì ní inú dídùn sí ìṣe àwọn bàbá yín, nítorí wọ́n pa wọ́n, ẹ̀yin sì kọ́lé ojú orí wọn. Nítorí èyí ni ọgbọ́n Ọlọ́run sì ṣe wípé, èmi yóò rán àwọn wòlíì àti àwọn àpọ́stélì sí wọn, nínú wọn ni wọn yóò sì pa, tí wọn yóò sì ṣe inúnibíni sí, kí a lè béèrè ẹ̀jẹ̀ àwọn wòlíì gbogbo tí a ti ta sílẹ̀ láti ìgbà ìpilẹ̀ṣẹ̀ ayé wá lọ́dọ̀ ìran yìí, láti ẹ̀jẹ̀ Ábẹ́lì wá títí ó sì fi dé ẹ̀jẹ̀ Sakaraya tí ó ṣègbé láàrin pẹpẹ òun tẹ́ḿpìlì. Lóòótọ́ ni mo wí fún yín, a ó béèrè rẹ̀ lọ́dọ̀ ìran yìí. Ègbé ni fún yín, ẹ̀yin amòfin,
nítorí tí ẹ̀yin gba ọmọ ṣíkà ìmọ̀, ẹ̀yin tìkára yín kò wọlé, àwọn tí sì ń wọlé ni ẹ̀yin kọ̀ fún. Bí ó ti ń wí nǹkan wọ̀nyí fún wọn, àwọn akọ̀wé àti àwọn Farisí ń bẹ̀rẹ̀ sí bínú sí i gidigidi, wọ́n sì ń yọ ọ́ lẹ́nu láti wí nǹkan púpọ̀. Wọ́n ń ṣọ́, wọ́n ń wá ọ̀nà àti rí nǹkan gbámú ní ẹnu rẹ̀ kí wọn kí ó lè fi sùn.